yà ó ti hàn sí gbogbo àwa tá à ń gbé ta gan, àwa tá à gbé nílùú Ògbómọ̀ṣọ́ gangan, tí à ń gbé agbègbè rẹ̀ tàbí tá a jìnnà sí gàbádára, tá a jìnnà rere sí ògbólú Ògbómọ̀ṣọ́. Ẹ rí i pé ó ti wá hàn sóníkálukú, ó ti yọ kedere wípé bàbá wa His Imperial Majesty Ọba Afọlábí Ọláoyè Ọládùnní Ghandi Òrùmọgẹgẹ kẹta, kádé ọpẹ́ lórí bàbá, kí bàtà ọpẹ́ lẹ́sẹ̀, káwọn ẹsẹ̀ bá kan jẹ kópẹ́, ìlú Ògbómọ̀ṣọ́ ò ní dàrú. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí gígùn, ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà fún yín bàbá. Ogun abẹ́lé, ogun ìta, ìjà ẹ̀sìn, Ọlọ́run bò ní jẹ́ ká rí nílẹ̀ Yorùbá, ò ní rí ní ìlú Ògbómọ̀ṣọ́, àmì àṣẹ àtàgbègbè rẹ̀. Ó ti hàn dájú tó bá jẹ́ ọba olóore, tó jẹ́ ọba lálùbáríkà, tó jẹ́ wípé iṣẹ́ takuntakun ìnirú ọba bẹ́ẹ̀ ń ṣe láti fi jẹ́ wípé ìlú Ògbómọ̀ṣọ́ dàgbàsókè, ìlú Ògbómọ̀ṣọ́ lékè, ìlú Ògbómọ̀ṣọ́ ó síwájú nínú gbogbo ìlú nílẹ̀ Yorùbá, pàápàá jùlọ lórílẹ̀‐èdè tá a wà yìí. A rí wípé kò kì í ṣiṣẹ́ kékeré, kò kì í ṣiṣẹ́ kékeré o, iṣẹ́ takuntakun ni o. Ọba tó dúró nídùú wípé gbogbo àwọn nǹkan tó jẹ́ nǹkan rere tó wà láàrin ìlú tó ti dẹnu kọlẹ̀, táwọn bá ó di túláàsì lágbára títóbi ti tọlọ́run ọba, gbogbo ẹ gbọ́dọ̀ dá yí padà. Gbogbo àwọn nǹkan mèremère tí wọ́n ṣe láàbọ̀ kalẹ̀, gbogbo ẹ gbọ́dọ̀ di odindi. Ká tún wá ronú lọ sà àwọn nǹkan mèremère tó yẹ kó wà láàrin ìlú Ògbómọ̀ṣọ́ àtàgbègbè rẹ̀ tí ò wá sí ńbẹ̀ rárá táwọn fi dé orí ìtẹ́ bàbá wọn. Ẹ rí i pé gbogbo ọ̀nà ni bàbá wa His Imperial Majesty Ọba Afọlábí Ọláoyè Ọládùnní Ghandi Òrùmọgẹgẹ kẹta, gbogbo ọ̀nà ni bàbá rìn láti fi jẹ́ wípé wọ́n ń fa gbogbo ẹ̀ wá lọ́tún lósì, kí Ọlọ́run bá kó bùkún bàbá yìí. Àníyàn bàbá yìí ní rere 25 years agenda, Ọlọ́run ti gbàdúrà wọn, ó ti gbàdúrà wa nílùú Ògbómọ̀ṣọ́, pàápàá jùlọ ètò tó wà nílẹ̀ ti tayọ ìlú Ògbómọ̀ṣọ́ gangan, ó ti di gbogbo ilẹ̀ Yorùbá pátápátá, torí pé bàbá wa His Imperial Majesty Ọba Ghandi wọ́n ti di àwòkọ́ṣe, wọ́n ti di àríkọ́ṣe fáwọn ọba yòókù, kódà kìí sọba nìkan, fún gbogbo àwọn olórí, fún gbogbo àwọn olórí káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Wọ́n ti di àwòkọ́ṣe, wọ́n ti di àríkọ́ṣe. Ẹ wàá rí i pé ibi tọ́rọ̀ dé dúró, ẹnu àwọn ọ̀tá wọ́ hòhò, àwọn ọ̀tá lanu ò lè pẹnu dé, nítorí pé kí ni iṣẹ́ ribiribi, iṣẹ́ ńláńlá, iṣẹ́ tọ́lọ́run ń kún bàbá, tọ́lọ́run ń bẹ̀rẹ̀ rẹ̀, tí ń parí rẹ̀, tí ń tàtọ́ bàbá jáde. Ẹ rí wípé ká wá fi tẹ̀gàn sí, ká yọ tẹ̀gàn kúrò níbẹ̀, ká fi tẹ̀gàn sí, ká tún yọ tẹ̀gàn kúrò níbẹ̀. Ọba Ghandi ọba rere, ọba gidi ni wọ́n. Ọlọ́run ló mọ̀ọ́mọ̀ fún wa nírú ọba yìí nílùú Ògbómọ̀ṣọ́. Bí kì bá jẹ́ bẹ́ẹ̀ ni ẹ̀yìn lẹ́yìn rere l'Ògbómọ̀ṣọ́ ọba wà. Ọlọ́run wo bílẹ̀ ṣe rí ni ló fi fún wa nírú ọba yìí. Ẹ rí wípé bàbá wa Ọba Ghandi His Imperial Majesty, wọn àdúró wípé àbí tó bá tó kó gbogbo ilé ayé yìí wá kó tó lè joyè. Gbogbo ń táwọn wà áfítà ni wípé ọ̀wọ́ àwọn ọba owó tí bá ń bẹ, ẹ wo inú ìlú lọ sà, ẹ rìn káàkiri, pírójẹ́tì wo ló wà láàbọ̀ tó jẹ́ tìlú, ẹ parí rẹ̀. Ẹ wo ibi tó yẹ kí pírójẹ́tì ọ wà tí ò sí ń bẹ̀, tí ó ràn ìlú lọ́wọ́, ẹ kọ síbẹ̀. Ẹ rí i pé tó tí bàbá ń ṣe nìyẹn. Bàbá dẹ̀ ń sọ àwọn ọ̀tálẹ̀ o, àwọn ọ̀tálẹ̀ onílẹ̀ o, àwọn ọ̀gbalẹ̀ lọ́wọ́ anybody. Báwọn gan bá fẹ́ ra ilẹ̀, báwọn bá fẹ́ lulẹ̀, àwọn ń rà ni. Tí wàá fi ń yé wa wípé bàbá wa Ọba Afọlábí His Imperial Majesty, irú ọba yìí yàtọ̀ nílẹ̀ Yorùbá, ó yàtọ̀ gédéǹgbé. Bàbá ti wá dàrí kọ́ṣe. Ẹ tún gbọ́n tí ń ṣẹlẹ̀ ní ẹjẹ́ ń já yín sí i, àyìn èyí tí ì gbọ́ mo ti mọ̀ pé ti gbọ́, mo mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ó ti gbọ́. Ẹ wo ìgbésẹ̀ ńláńlá tí bàbá tún ṣe láìpẹ́ yìí, káwá tó fi wí àwọn ìgbésẹ̀ ńláńlá tí bàbá ti ṣe sẹ́yìn. Ẹ rí i pé ìgbésẹ̀ ńláńlá yóò dúró. Bàbá wò sùn, wọ́n ń wo ìlú Ògbómọ̀ṣọ́ àtàgbègbè rẹ̀ yíká. Àwọn nǹkan wo gangan ní ń jẹ agbègbè yìí níyà? Kí ló mú àwọn agbègbè yìí lọ sẹ́yìn? Kí ló lè mú lọ sẹ́yìn?
kí ló lè fà tó fi jẹ́ wípé àwọn tó bá fẹ́ dá iléeṣẹ́ ńláńlá kalẹ̀, àwọn tó bá fẹ́ kọ́ ilé tí wọ́n máa gbé, bóyá lè mẹ́rẹ́ǹtì ni, bóyá lè tí wọ́n máa gbé ni tẹ́ fẹ́ kọ́ sílùú Ògbómọ̀ṣọ́ àtàgbègbè rẹ̀, kí ló lè mú wọn máa sá sẹ́yìn, kí ló lè mú kó fẹ́ fa tìkọ̀tìkọ̀? Bàbá yìí wá ṣàgbéyẹ̀wò gbogbo ẹ̀ lọ, wọ́n tọ̀ bàbá wa ààrẹ Bọ́lá Ahmed Tinubu, bàbá tọ̀ wọ́n lọ. Inú mi dẹ́dùn, ayọ̀ mi kún, mo bá gbogbo ẹ̀yin ọmọ ìlú Ògbómọ̀ṣọ́ lẹ́yìn ojúlówó ọmọ, mo bá yín yọ̀, mo bá yín dúpẹ́ pípẹ́ lọ́ba gidi, ẹ ní ọba rere. Ẹ rí i pé gbogbo àwọn tí ń ṣọ̀tẹ̀ ẹnu wọn wọ ojú ti rọ́, làwọn fi ń pariwo wípé ẹ kúrò nídìí ọ̀tẹ̀, ẹ kúrò nídìí ọ̀tẹ̀, ọ̀tẹ̀ òkè ńláyàn, ọ̀tẹ̀ òkè ńláyàn, ọ̀tẹ̀ máa ń tẹ̀yàn rì ni. Gbogbo àwọn tọ́wọ́ bá ṣọ̀tẹ̀ lẹ́yìn ẹwù gbẹ̀yìn ayé wọn làwọn fi ń pariwo kí tìyín náà mọ́ bàa rí bẹ́ẹ̀. Ẹ pawọ́pọ̀, ẹ sowọ́ papọ̀, ẹ jẹ́ kí màá yín ọjọ́ kan ọba ò tún lè da jù báyìí lọ mọ́ láyé. Àmọ́ bí tọ̀run ti ṣe rí dé, ọba ò lè da jù báyìí lọ láyé o. Ọba tí gbogbo àwọn ìlú ń tọrọ wípé bákan máa transfer ọba nìkan, transfer ọba Ghandi wá lu àwọn láyéláyéláyé kí bàbá wa tún lu àwọn ṣe bí ọdún 5 ọdún 7. Àwọn tẹ̀ wípé abó tó lóṣù 6 gan ìlú ti yàtọ̀. Ẹ̀wọ̀ àárín yẹn làwọn kan wá dúró ń do wípé àwọn ń ṣọ̀tẹ̀, ọ̀tẹ̀ ń bọ̀. Ta ló tiẹ̀ dá wọn mọ̀ láàrin ìlú? Àwọn wo lọ́mọ̀ wọn ta ń dá wọn mọ̀? Kẹ́ ẹ mọ́ bàa parẹ́ mọ́nú afẹ́fẹ́, kẹ́ ẹ mọ́ bàa parẹ́ mọ́nú ayé bí so ṣe parẹ́ mọ́nú afẹ́fẹ́ làwa fi ń pariwo. Ẹ mọ́ bọba ṣọ̀tẹ̀, ẹ mọ́ dìtẹ̀. Bàbá yìí ọmọ pẹ́ ń bóun ṣọ̀tẹ̀, erin ni bàbá, ìtàkùn lẹ́yìn. Wọ́n ní tàkùn pẹ̀lú òun terin ní lọ, ìwà ń fà yín lọ ní kàbàkàbà náà ń wọ yín lẹ̀. Ẹ mọ́ jẹ́ kí dọ̀tí ọ̀pọ̀la tẹ́tẹ́ tẹ́ fi sọjí, ní làwa fi ń sọ fún yín. Ilé bí ọ̀dọ̀ bàbá wa ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí wọ́n ń lọ yìí kọjá bẹ́ẹ̀. Mo kí gbogbo Ògbómọ̀ṣọ́ kú oríire, pàápàá jùlọ gbogbo Ọ̀yọ́ state, gbogbo ilẹ̀ Yorùbá ni mo kí kú oríire. Èmi ò ní sọ tí bàbá sọ, èyí nífẹ̀ẹ́ náírà mi sọ o. Bàbá sọ ọ̀rọ̀ níwọ̀nba ṣókí ni tó ní weight, ọ̀rọ̀ níwọ̀nba ṣókí tó ní ìtumọ̀ rere, ìtumọ̀ tó jẹ́ pé gbogbo bàtẹ́ bá ń yẹ̀wò báyọ̀ kọ́rẹ́ǹtì lọ ní títí láláì forever. Gbogbo tí bàbá wa làálẹ̀, gbogbo tí bàbá tọrọ níwájú bàbá wa ààrẹ Bọ́lá Ahmed Tinubu, kọ́lọ̀kọ́lọ̀ rẹ̀ mi bàbá yìí fún wa, kọ́lọ̀kọ́ má da ìjọba yìí rú mọ́ wọn lọ́wọ́, kọ́lọ̀ ń jẹ́ kún orí ṣe. Àmì àṣẹ. Bàbá tẹ́wọ́ gbà ní báyìí pé ìmọ̀ràn kan kò tún lè da jù báyìí lọ mọ́ ní ayé. Táwọn bá wá rí àwọn èèyàn tí wọ́n ń yọ sáwọn báyìí, tí wọ́n ń fi bágbègbè wọn ṣe rí hàn wọ́n, níjọba fi ṣàṣeyọrí, làwọn ìjọba fi máa ń láṣeyọrí. Ṣùgbọ́n ní tí ń jẹ ìlú níyà, kò sẹ́ni tó lè yọjú tó lè sọ wípé ní tí ń jẹ àwọn yà nìyí, ní táwọn ń fẹ́ nìyí, ní tọ́pọ̀ yanturu nínú àwọn nìyí. Àwa jẹ́ wípé ní tọ́pọ̀ yanturu ìjọba tó wá sí fún wọn nígbà míì wọ́n máa pé kọ̀ dáa, torí wípé wọn ò fèrònú wọn hàn ìjọba. Tí ń jẹ ìlú níyà, wọn ò fi hàn jọba. Àti pé pàápàá jùlọ gan àwọn míì wà tó jẹ́ wípé wọ́n fi wọ́n jẹ olórí láti rẹ́lu jẹ ni. Wọ́n fi wọ́n jẹ olórí táwọn ìlú ọ̀mà. Gbogbo tó yẹ kó lè mú àǹfààní bánú ìlú àwọn ń tà á làwọn ń dáwó sápò. Tí wọ́n bá ní yunifásitì ń bọ̀ federal government fẹ́ fún wọn, ọba ìlú wọn sọ wípé ìlú wo ló nídìí ẹ̀, àwọn sì tà á yẹ mú 1 trillion wá, àwọn dẹ̀ gbowó sápò. Ẹ̀wà nìyẹn, ọ̀nà wọn á dà tí ìlú fẹ́ fi dàgbàsókè. Bóyá wo ìgbésẹ̀ tí bàbá ọba Ghandi ń gbé lẹ́yọ kọ̀ọ̀kan, ìgbésẹ̀ àṣeyọrí tọ́lọ́run ti sáyẹ̀nsì. Ẹni bá ní kó wọn tako eléyìí, Ọlọ́run ló dojúkọ, Ọlọ́run mọlúwẹ̀ balẹ̀. Ṣùgbọ́n kẹ́ ẹ má bàa dẹnilẹ̀ ní má wàá pariwo. Ló mú wa pariwo, ló mú wa ké pé ẹ dẹ̀yìn lẹ́yìn ọ̀tẹ̀, ẹ fọ̀tẹ̀ sílẹ̀ ọ̀tẹ̀ òkè ńláyàn. Ẹ join bàbá wa ọba Ghandi, ẹ join the moving train. The train that is not stopping, is on the way going smoothly. The train ń lọ, ó ń padà bọ̀. Gbogbo ọmọ Yorùbá, a kú oríire náà á bá wa kalẹ̀, irú àwọn ọba tá à ń wá nìyẹn. Nílẹ̀ Yorùbá, irú àwọn ọba tá à ń fẹ́ nìyẹn. Ẹ rí pé mo ti gbé jáde sẹ́yìn rí tí mo fún ọkùnrin kan gbólóhùn wípé ọba Ghandi kọjá bẹ́ẹ̀ fa, ọba Fúlàní ń bo ọba Bòròró ń bo. Ọ̀nà wo ni ọba Ghandi gbà tó fi jẹ ọba Yorùbá, ọba Bòròró? Nínú gbogbo ọba tó wà nílẹ̀ Yorùbá, gbogbo ẹnu mo fi sọ, kò sí kó mo yọ sọ.
tí wọ́n bá ń ka ọba tó ṣe dáadáa nílùú wọn, ọba Ghandi gbọ́dọ̀ jẹ́ àkọ́kọ́ àbí kejì. Bàbá ò ṣebi ṣeré. Ẹ rí wípé ká tó lè sọ wípé ọba ń ṣiṣẹ́ takuntakun, ó ń ṣe bó ti tọ́, ń ṣe bó ti yẹ, á jẹ́ pé ọba tó jẹ́ wípé àkọ́kọ́ nífẹ̀ẹ́ ìlú rẹ̀, tó nífẹ̀ẹ́ ìlú rẹ̀, tó jẹ́ pé ìdàgbàsókè ìlú rẹ̀ ń lọ jẹrú ọba bẹ́ẹ̀ lógún. Àgbé kò sí ilẹ̀ Yorùbá. Gbogbo àwọn ọba wa náà ń ṣiṣẹ́ takuntakun lẹ́yìn ẹyọ kan tó jẹ́ Kàńdà. Ọ̀rọ̀ dẹ̀ ń bọ̀ lórí ẹ̀. Kàńdà ni dígẹrẹ wùlúwo. Mo tiẹ̀ ń gbọ́ wọn ló travel lọ London lọ Canada, fídíò sì ń bọ̀ lórí yẹn, ẹ jẹ́ ká máa retí rẹ̀. Ẹ rí wípé bàbá wa ọba Ghandi wọ́n ń ṣe iṣẹ́ takuntakun. Ìlà fi ń gbà ládùúrà ní gbogbo gbà. Òun là fi ń gbà ládùúrà ní gbogbo gbà, láàárọ̀ lọ́sàn-án lálẹ́ lóru, ní gbogbo gbà lójoojúmọ́, wípé Ọlọ́run kó lọ́rọ̀ ẹ̀mí bàbá yìí fún wa, kó fún bàbá yìí ní ẹ̀mí gígùn, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí gígùn àti àlàáfíà. Ká jẹ́ ọpẹ́ lórí bàbá, ká jẹ́ ọpẹ́ lórí bàbá, kí bàtà ọpẹ́ lẹ́sẹ̀, kí bàtà ọpẹ́ lẹ́sẹ̀, kí ìrùkẹ̀rẹ̀ kó pẹ́ lọ́wọ́, kó dọ̀kìnní káwọn ẹ̀sìn ọba kan jẹ kó pẹ́. Ìlú Ògbómọ̀ṣọ́ ò ní bàjẹ́, ìlú Ògbómọ̀ṣọ́ ò ní dàrú, ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́ lápapọ̀. Bí tiwa ò kẹ́ pẹ́ láyé tó bàbá, ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà tí ò ní géèjì, àlàáfíà tí ò ní ẹ̀dínwọ̀n rárá. Kọ́nà bọ́lọ̀ ṣe ń pọ́ǹpù ẹ̀sìn yín bọ̀ lára dìsín bẹ́ẹ̀ ṣe wà yìí, Ọlọ́run kò ní dáwọ́ ẹ̀dọ́ títí táyé ò fi parẹ́. Ṣé ẹ rí bàbá ọba Ghandi àríkọ́ṣe ni fáwọn ọba yòókù. Àríkọ́ṣe ni. Ẹ rí pé lèmi fi máa tẹnu mọ́ wípé tí ọba Ghandi bá pé 5-6 nílẹ̀ Yorùbá, ìdàgbàsókè ọba ilẹ̀ Yorùbá ni lọ́wọ́ kan. Wàá dúpẹ́ fọ́lọ́run, ìgbésẹ̀ tí bàbá wa ń gbé ó ti ń jẹ́ wípé àríkọ́ṣe ni fún àwọn ọba yòókù. Ó ń jẹ́ àríkọ́ṣe àpáàtì fáwọn ọba gan, àwa tá a jẹ́ ràdú gangan, ó ń jẹ́ àríkọ́ṣe fún wa, torí wípé ìdàgbàsókè ilẹ̀ Yorùbá là ń wá, ìdàgbàsókè ìlú kọ̀ọ̀kan là ń wá. Ní gbogbo ń tà ń jà fún yìí, àgbà Yorùbá nation ni ó súnmọ́ kò súnmọ́. Ẹ rí wípé tá a bá gbà tán náà, kí la fi ṣe Yorùbá nation tí ó fi tùbà, tí ó fi tùṣẹ́. Ẹ rí pé ká láwọn ọba gidi náà ni, inú wa dẹ́dùn. Tá a bá ń ka àwọn ọba gidi nílẹ̀ Yorùbá, àwọn ti pọ̀ lọ yanturu. Ṣùgbọ́n ọba bàbá wa Ghandi, bàbá yìí kọjá bẹ́ẹ̀. Ẹ rí pé bàbá ti ṣẹ̀rù bà wọ́n ọ̀tá. Bàbá ti ṣẹ̀rù bà wọ́n, bàbá ti kó wọn láyà jẹ, ojú ti tà wọ́n ọ̀tá lé. Bàbá ṣẹ̀rù bà wọ́n, bàbá kó wọn láyà, ẹ̀rù ti bọ̀ tá a lé, ẹ̀rù ti bọ̀ tá a lé ẹ̀rù ti bọ̀ tá a lé, ẹ̀rù bọ̀ tó dé gan. Ẹ rí pàwà ń sọ wípé ìlú Ògbómọ̀ṣọ́ ó yàtọ̀ sí gbogbo ìlú. Ìlú Ògbómọ̀ṣọ́ ó jẹ́ ìlú àwọn akíkanjú látẹ̀yìnwá, dìsínyìí ìlú akíkanjú ni, tí ń jẹ́ wípé tá a bá wo àwọn tó lámìlaka tí a ti ran ilẹ̀ Yorùbá lọ́wọ́ sẹ́yìn, àwọn ará Ògbómọ̀ṣọ́ gbẹ̀yìn. Wọn ò gbẹ̀yìn o. Nẹ́bí ń sọ wípé ogun ò jájá kó gbógun mọ̀ sọ, àdénú ọkọ̀ àsinmi, àdénú ọkọ̀ àsinmi, àdénú ọkọ̀ àsinmi, ogun ò jájá tó gbógun mọ̀ sọ, àdénú ọkọ̀ àsinmi. Mo ní òun ò wí òun ẹjẹ́ ń wí, máa wí ìzó. Mo ní òun ò wí òun ẹjẹ́ ń wí, mo ní òun ó sọ òun ẹjẹ́ ń ro. Ògúnmọ́lá ló lè ròyìn ogun Jayé Ògìdìgbé pẹ̀lú kọ́mẹ́sẹ̀ gudugudu lọ́jọ́ yẹn, ogun ọ̀jálù abà tó gbógun mọ̀ sọ, àdénú ọkọ̀ àsinmi, àdénú ọkọ̀ àsinmi, àdénú ọkọ̀ àsinmi, ogun ọ̀jájá tó gbógun mọ̀ sọ, ogun ọ̀jájá kó gbógun mọ̀ sọ rí, àdénú ọkọ̀ àsinmi. Àyẹ̀mọ Ògbómọ̀ṣọ́ dàpọ̀. Bí n bá rí kì dáadáa tó ṣe kan sára sí mi, tó bá kù díẹ̀ káàtó, ẹ bá ń pààjì bẹ̀. Ọmọ yín ni mo jẹ́, ọmọ ni mo jẹ́ ní Ògbómọ̀ṣọ́. Ògbómọ̀ṣọ́ ò ní bàjẹ́, ìlú Ògbómọ̀ṣọ́ ò ní dàda. A fi ń pariwo, ìlà wa fi ń ké fáwọn arọ́ba fín wípé èyí rọ́ba fín. Èyàn ò kí ń rọ́ba fín. Kò sí gbogbo ẹ̀dá kankan lórí ilẹ̀ ayé yìí tọba lóòfin tọba sí, yàtọ̀ fún Kàńdà Dígẹrẹ òtìlú wo tá à ń sọ o. Ìyẹn fídíò ń bọ̀ lórí ẹ̀. Lọ́ba tí ń ṣiṣẹ́ takuntakun, lọ́ba tó dúró tán ti àwọn aráàlú ẹ̀, tó dúró ti mùsùlùmí digbidigbi, tí wọ́n dúró ti kìrìsìtẹ́nì digbidigbi, tí wọ́n dúró ti àwọn oníṣẹ̀ṣe digbidigbi, tó jẹ́ wípé mẹ́ta lọ́kan ìlú Ògbómọ̀ṣọ́ nípa máa ń sọ. Ilẹ̀ Yorùbá tá a wà yìí, ẹ má fi wélẹ̀ mí o. Mi máa ń tẹnumọ́ gbogbo àwọn ẹ̀ máa ń sọ fún wa. Ẹ má fi ìlú Ògbómọ̀ṣọ́ wélù Ìlọrin. Ẹ má fi ìlú Ògbómọ̀ṣọ́ wélù Ìlọrin. Wọn ò fẹ́ jọra rárá, nítorí pé ẹ̀sìn mẹ́ta ló dúró sángílítì nílùú Ògbómọ̀ṣọ́.
tí kan ò dẹ̀ jù kan torí òjò orí tó ń kálukú lágbára láyé tiẹ̀ tó ń kálukú láṣẹ lórí ẹ̀sìn tiẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́ àtàgbègbè rẹ̀ mo fi máa sọ pé ẹ̀ lè fi wé nínú ilé kan inú yàrá kan bàbá kan ìyá kan ló bí àfáà mùsùlùmí, bàbá kan ìyá kan ló bí pásítọ̀ kìrìsìtẹ́nì, bàbá kan ìyá kan ló bí oníṣẹ̀ṣe, ló bí babaláwo oníṣẹ̀ṣe. wàá rí yẹn sí báyìí á wàá rí wípé ìlú Ògbómọ̀ṣọ́ ò sì fi wé lu mi. sọba ẹni tó bá máa jọba níbẹ̀ yẹn á jẹ́ pé ẹni tó dúró tán láti dúró ti gbogbo aráàlú pátápátá, láti dúró ti gbogbo ẹ̀sìn, tí wọn wá ní figbá kankan bọ̀kánú pé ń tọ́jú ẹ̀sìn kan ń ba ẹ̀sìn kan jẹ́ ń fìyà jẹ àwọn kan kò fìyà jẹ ó gbọ́dọ̀ dúró kó balance, á gbọ́dọ̀ dúró kó balance o. ẹ wá rí i pé tẹ́ bá wò dáadáa tá a gbé yẹ̀wò ẹ gbà báyìí balance. tá a bá wá wo ìlú Ògbómọ̀ṣọ́ dáadáa bí bàbá yìí ṣe ń ṣiṣẹ́ takuntakun tó ẹni pé gbogbo àgbáyé ló ti yé sí pé bàbá kú òní ọba kékeré, wọ́n ti kú òní ọba tẹ́kùn kàn dí gẹrẹwu síbẹ̀ no bàbá ò dí gẹrẹwu. bàbá ń ṣe iṣẹ́ takuntakun ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tí wọ́n bá ń lẹ̀ tó ti dẹnu kọlẹ̀. àkọ́kọ́ omi, ẹni ọba lòun gbé lú Ògbómọ̀ṣọ́ rí tó bá lòun omi ti yọrí as far back as 40-30 years sẹ́yìn irọ́ gbáà ni. gbogbo àti bàbá ọba Ghandi dé nípasẹ̀ bàbá ọba Ghandi ọlọ́run ṣàtúnṣe ọlọ́run mẹ́sì ẹ̀rí pomi ti yọ ní Ògbómọ̀ṣọ́. ara iṣẹ́ àṣeyọrí kan nìyẹn, àṣeyọrí ni ẹ má jẹ́ ká tara wa o. tá a bá tún wo àwọn áńgù míì náà ẹ ti ká tó ìpàpà perspective míì wò ẹ rí i pé ìlú tó bá wà tí àwọn ọ̀dọ́ ò níṣẹ́ ìlú yẹn máa rógo, àwọn tó ń gbé bẹ̀ gan sí ayé wa nítorí wípé kíni ibi táwọn ọ̀dọ́ bá ti pọ̀ bíbá tí ò ṣiṣẹ́ gidi tí wọ́n ń ṣe tí ń mówó wá kí ni ọ̀padà pọ̀ ńbẹ̀, olè ní ọ̀pọ̀, ìwàkiwà ní ọ̀pọ̀, aṣẹ́wó kúnlẹ̀ rẹpẹtẹ. bọ̀tẹ́ wà rí pé bàbá wa Ghandi àpáàtì fúnra lọ́wọ́ táwọn ìjọba ń ṣe níwọ̀n bá tágbára wọn ká ẹ̀wọ̀n tí bàbá ọba Ghandi tún fi lélẹ̀. empowerment ni ní gbogbo ìgbà fáwọn tailor ni ó, engineering ni ó, kọ̀ǹpútà ni ó, kìnnìkan ẹ̀wọ̀ oríṣiríṣi ni bàbá yìí fi ń ṣe ìrànlọ́wọ́ fáwọn ọmọ bíbí ìlú ẹ̀. kí wá ṣe Ògbómọ̀ṣọ́ nìkan o, tó fi káàkiri ni local government márààrún àbí mẹ́fà tí bàbá jọba lé lórí. ẹ rí wípé wọn ò fi síbì kan ju bì kan lọ. balance ni bàbá dọ́dọ́gba rẹ̀ tó dẹ̀ jẹ́ wípé àwa tá a wà ń ta gan rárí dájú wípé èèyàn tún gbọdọ̀ balance ju eléyìí lọ mọ́. ẹ wo ètò ká máa báràlú sọ̀rọ̀ kí ọba ó gbéra ẹ̀ kalẹ̀ nígbèkalẹ̀ wípé gbogbo question tẹ́ ẹ bá ní, gbogbo ìbéèrè tẹ́ ẹ bá ní, gbogbo tí máa ń dùn yín lọ́kàn tí ń dùn mọ́ yín ẹ jẹ́ ká jọ sọ papọ̀. nípa kájọ sọ papọ̀ yìí kájọ finú ronú ká fi kùn lulukùn ká jókòó papọ̀ ká wojú ara wa tí ń bẹnu ti yín ẹ sọ tí ń bẹnu tèmi náà ká sọ ẹ rí wípé kò sọ́nà tí èèyàn fẹ́ rìn ju pé kí ló dàgbàsókè lọ. ọba tó bá fi ààyè rẹ̀ kalẹ̀ àtòmọ̀rọ̀ sọ ni àtòbìnrin ní ẹni àtọkùnrin ní ẹni àtọmọdé àgbà ní ẹni tààrẹ bá sá ti balẹ̀ tó dún wájú bàbá béèrè nǹkan báyìí ló ṣe rí báyìí bàbá ó dáhùn, nǹkan báyìí là ń fẹ́ bàbá ó dáhùn, nǹkan báyìí ló ti wà tẹ́lẹ̀ tí ò sí mọ́ bó ni ó ṣe jẹ́ wíwà bàbá ó tẹ́tí sí gbogbo ẹ̀. ìlọ́wọ́ fi dífá fún tẹ́jẹ́ wípé béèyàn ṣe wà báwọn àti ń gbèlú Ògbómọ̀ṣọ́ ṣe wà kò sí bí àṣírí sọ pé òun járọ bá fín tó gbogbo náà mọ̀ kó bá Ghandi ṣiṣẹ́ gbogbo wọn ni wọ́n mọ̀ gbogbo wọn pátápátá wọn mọ̀ ẹ̀ẹ́dẹ̀ rí pójú ti gbogbo àwọn arọ́bà fi ojú tì wọn ẹ rí i pé gbogbo agbára tí wọ́n ń sà gbogbo ìrìn tí wọ́n rìn rí i pé kí bàbá ọmọ rí i ṣe ẹ rí i pé mi àwọn program mi ò ti kọ́ ń ṣe ń bìrẹ̀ mímọ́ sọ fún wa pé bàbá kọ́ ló ń ṣiṣẹ́ Ọlọ́run ló gbéṣẹ́ kalẹ̀, Ọlọ́run lókè ọ̀run ló gbéṣẹ́ lé bàbá lọ́wọ́. program tẹ́ ti program alátọ̀run ni Ọlọ́run kàn bá bàbá ọba Ghandi jẹ́ olórí ni. ètò tọ́lá ń bá wa tó pèsè kalẹ̀, ètò tọ́lá ń là kalẹ̀ nínú Ògbómọ̀ṣọ́ arọ́bà fi oníkun oríire kún wọn takò Ọlọ́run nílùú ẹni bẹ́ẹ̀ takò ẹ̀ẹ́dẹ̀ wá rí i pé lọ́nà fi ń dí mọ́ gbogbo wọn ọ̀nà ń dí ní gbogbo wa pàlẹ́ àtẹ̀lẹ́ ọ̀nà ń dí ni gbogbo àwọn tó dùn lórí pọ̀ bò ní rí sẹ́ẹ̀rì pé ọ̀nà ń dí mọ́ wọn ni yóò sì máa dí lọ ní títí láéláé. kò ní sí o, kò lè sí láéláé o kí ẹ̀ máa bọ́ba lo inú méjì nínú ìlú kódà o kí ọba máa ṣe gbogbo ọkàn máa rin gbogbo ọ̀nà kán máa gbogbo làkàkà wọn bí àwọn ọmọ atọ́jára ìlú wọn tẹ̀ ń gbénú ìlú bí ó ṣe dàgbàsókè
bí ló ṣe dàgbàsókè bóun gbogbo ṣe tùbà tí ó tùṣẹ tó kò wọ́ lọ déédéé tí gbogbo ọjọ́ wálé rẹ gbẹ́tẹ́pẹ́ bá dógún mọ̀ sọ́yẹ́ di pé o tẹ́ ń ta ọjà níbì kan tẹ́ ń tà lọ́hùn tẹ́ ń tà wá tẹ́ ń tà lẹ́ ẹ̀ bá dógún mọ̀ tuntun lẹ́lẹ́sì díẹ̀ gbà yókù lọ ní bàbá yìí rìn ìní wọ́n rìn ẹ rí i pé ànìkan ti sọ bí wọ́n ìtàfí ẹnìkan rí láìpẹ́ yìí náà ni tó ní pé bàbá wa ọlọ́run kan fọ̀run kẹ́ wọn ọlọ́run kan tẹ àbátá fẹ́ rí bàbá wa ọba Jímọ̀ Ajagungbadé kẹta ẹ rí i pé àwọn wọn ṣiṣẹ́ àwọn ní wọn pònú àfikún tó di pé bàbá wa His Imperial Majesty ọba Fọlábí Ọláoyè Ọládùnní Gándì Olúmọgẹgẹ kẹta kó tó pé àwọn wọnú àpèrè kó tó pé àwọn náà ti ń ṣe ìjọba nínú àpèrè ẹ rí i pé wọ́n yìí ń ta fí ẹnìkan láìpẹ́ yìí wọ́n ń pè ní ẹni bàbá bí Balógun àbí nǹkan kan yẹn láti orúkọ yòókù mọ́ tá a sọ wípé láyé ìgbà bàbá wa ọba Jímọ̀ Ajagungbadé yìí pé tí wọ́n bá fẹ́ fìyàn joyè owó ńláńlá ni bàbá ń gbà lọ́wọ́ èèyàn kódà ẹ má jẹ́ ká tanra wa lápẹ́yìn mẹ́ta mẹ́rin lẹ́ ń dù kó tọ́ sí ọjọ́ bẹ́ẹ̀ lọ ẹni owó rẹ̀ bá tó gbéwètì gidi ni ẹni owó ẹ̀ kúnwó dáadáa tó ní òrìn ní bàbá ó gbé fún bẹ́ẹ̀ ni náà ló fẹ́ nu ara ẹ̀ sọ pẹ̀lú àwùgbà àti bàbá wa ọba Gándì ìrọ̀rùn lọ́bàdé bàbá ọ̀gbà kọ́bọ̀ wà ní àlọ́wọ́ anybody láti ìgbà tí bàbá ti dórí oyè ní táwọn dúró lé lórí ni wípé ìlú ìgbọ́dọ̀ dàgbà yẹn ìlú Ògbómọ̀ṣọ́ àtàgbé rẹ̀ gbogbo local government márùn-ún àbí mẹ́fẹ̀ẹ̀fà tí wọ́n ń ṣèjọba lé lórí ó gbọ́dọ̀ dàgbà níbi ìdàgbàsókè yìí làǹfààní ó ti bá gbogbo àwọn ọ̀dọ́ ẹ tún ní pé bàbá ń ṣètò sport eré ìdárayá lọ́dọọdún tí fi ń jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ ń lu Ògbómọ̀ṣọ́ àwọn tó ní ẹ̀bùn eré ìdárayá ìmọ̀ rẹ̀ wọ́n pọ̀ lọ bíbá nínú àwọn ọ̀dọ́ nínú àwọn àgbàlagbà ẹni pé bàbá yìí tó gbé program kalẹ̀ wọ́n ń gbádùn ọba Gándì Ògbómọ̀ṣọ́ kọ́dà àwọn ọlọ̀tẹ̀ gan mọ̀ àwọn ọlọ̀tẹ̀ gan mọ̀ wípé bàbá ń tíráyé àwọn ọlọ̀tẹ̀ gan mọ̀ àwọn rọ́bà fi gan mọ̀ wípé ẹ̀gàn ni kábì tẹ̀gàn sí ká tó yọ tẹ̀gàn kúrò ń bẹ̀ pé àwọn ń fira àwọn ṣẹ̀sìn wájú ọba Gándì ọba Gándì fún rẹ̀ yóò mọ iye ẹyin lọ ní títí láéláé yóò mọ iye ẹyin kò ní yẹlẹ àwọn ọlọ̀tẹ̀ gan mọ̀ àwọn rọ́bà fi gan mọ̀ ẹ rí i pé ń kọ̀rọ̀ gan àwọn gan ń da sọ pé kò tí ì sọba tó dàbí ọba Gándì ilẹ̀ Yorùbá ẹ rí i pé gbogbo gbà ni à ń kábàámọ̀ àkọ́dá kí ẹ mọ sọ̀tẹ̀ bá làwa bí ń pariwo pọ́tì ọ̀dẹ mọ́ sọ̀tẹ̀ mọ́ kò sẹ́dá tí ó sọ̀tẹ̀ láyé yìí ọjọ́mọdé ni ọjàgbà ni ọjọ́kùnrin ni ọjọ́bìnrin ni ọjọ́mọ bíbí inú ìlú ni ọjàlejò ni tí ń sọ̀tẹ̀ pẹ̀lú ọba irú wọn wọlé ní bámbá tílé ọtẹ wọn rí àyàfi èyí tó bá tètè ronú àbí tó bá tètè ronú o tó túbá lọ́wọ́ Ọlọ́run tó túbá lọ́wọ́ àwọn tó ṣẹ̀ tó dọ̀bálẹ̀ wọn ju ọba Gbàlàjà wípé àṣìṣe ni bàbá wo orí adé mistake ni kábíyèsí àṣìṣe ni ẹ dáríjì mi rú rè tún wáyé mọ́ tó ronú tó pọ̀ wàdà ẹ wá rí i pé Ọlọ́run wàá dáríjì irú wọn ká tó fọ̀ gan inú ọba gan ti torí pé ọba ọ̀bẹ nìkan kan sọ̀tẹ̀ ọba Gándì bàbá dáadáa kí lọ́kàn ọba pẹ̀lú ọ̀tẹ̀ bí inú ọ̀tẹ̀ dàgbà ni bàbá rìn gbọ́ròyìn bàbá làbújá ni bàbá pitú làbújá ó yà àwọn ọlọ̀tẹ̀ gan lẹ́nu wọ́n ti wá lé bàbá ó ti rẹ̀ wọ́n wọn ò rí bàbá lé mọ́ Ọlọ́run kó ṣàánú wa ọtí ọ̀dà bá ojú wa ń ti gbogbo wọn ní Ògbómọ̀ṣọ́ àwọn ọlọ̀tẹ̀ àwọn arọ́bàfín ojú ó tì wọ́n lẹ́nu àdírásì inú mú káwọ́ ọmọ pariwo fún wọn wípé ọtí ọ̀dà àwọn kankan tó àwọn láwọn kan tó sọ wípé ọba tọ̀hún àwọn bá a sọ̀tẹ̀ ǹgbẹ́ bá bọ́ba tọ̀hún sọ̀tẹ̀ tó sì yé yín sí ẹ mọ́ bọ́ba tì sí sọ̀tẹ̀ làwa fi ń ṣe wáàsí fún yín ìlà fi ń ṣe ìwàásù wípé ọtí ọ̀dà ẹ mọ́ sọ̀tẹ̀ mọ́ ọ̀tẹ̀ tẹ̀yàn rí ni kò sẹ́dá tí ó sọ̀tẹ̀ láyé yìí tí nílọ síwájú ọba ọmọ lòkè ní jojúmọ́ yọmọ gòkè àgbà ní jojúmọ́ gbogbo tí wọn bá ń dáwọ́lé ẹ̀rí pé ìrì ayọ̀ ìní ń bá dé bí tí ń bá bọ̀ látẹ̀yìn tí ò dúró kò sì ní dúró títí lẹ́lẹ́ bí ó sì máa lọ nìyẹn ẹ wá rí i pé gbogbo tó bá ń lọ́wọ́ sí tí tó bá ń dáwọ́lé ìní ń bọ́ sí rọrùn táwọn ọlọ́tẹ̀ wá nira kò sí bí ó ṣe ní nira tẹ́ bá fọ̀ tẹ́lẹ̀ kò sí bí ó ṣe ní nira o ní má wàá kígbe o ní mo wàá pariwo gbogbo gbà ọ̀tẹ̀ máa tẹ̀yàn rì ni kò sí bí tó fẹ́ gbẹ̀yìn dé ju pé kẹ́ ẹ tẹ́
kẹfà tẹ́tẹ́ẹ̀dì kẹpọra mọ́nú ẹ̀rọ bọ́nú gọ́tà ti gbé yẹn dáàdì ẹ̀bọ̀ kó má bà wá rí bẹ́ẹ̀ fún yín ẹ ronú ẹ pàwàdà nínú ọkùnrin nínú obìnrin ọmọdé nínú àgbà èèyàn lọ́tẹ̀ ẹ padà sẹ́yìn ẹ bá ronú yàtọ̀ dọ̀fin sọ̀rọ̀ bàbá ó gbà yín ó ṣe á le tó bá wọn bàbá òtí ẹ bàbá tẹ mọ̀ pé ẹwà ẹ bá mọ̀ pé ń bóun sọ̀tẹ̀ ni ṣé bàbá mọ̀ ni bàbá ńlá Àbújá ẹ̀wọ́ tí a bá tún dẹ̀wò lálẹ́ l'Àbújá ni kéèyàn ó dìde nítorí ìlú rẹ̀ àtàgbègbè rẹ̀ pàápàá jùlọ torí ilẹ̀ Yorùbá pàápàá jùlọ torí orílẹ̀-èdè yìí gan wípé tẹ́ẹ̀rì tí máa ń kẹ́rù bọ̀ láti ilẹ̀ Haúsá tí ń bókó bọ̀ láti Èkó Ògbómọ̀ṣọ́ ń lọ jẹ́ sẹ́ńtà tí wọ́n gbà kọjá Òyìnlọ́nà kọjá à ń padà bọ̀ wá káwá gbádùn ètò. We have come also to our father and the father of the land. We have some requests that we will want for you, because it's not every day that we can walk into the presidential villa and see the president. So this one that you've given us the opportunity, we will need to ask for some requests. We have some requests. But before we ask for requests, we also have to really thank you, and I believe, like I said there, that you did it for me indirectly. This road between Oyo and Ogbomoso, it's a road that I grew up to know as a death trap. Thousands of lives, and I mean literally thousands of lives, have been lost. Thousands, if not, millions of money has been lost on that road because it was a death trap. Trailers, it's an everyday occurrence for trailers to fall on that road. And that one way or the other, you miraculously awarded the thing. What everybody, and I mean this road has been like that for over 40 years. I grew up to know the road as bad road. And you decided that this road must be done. It affected the economy of the town. It affected the economy of the country. I remember that there were trailers line of nearly 12 miles between Ilorin and Ogbomoso at the time. You just go on and continue to see trailers and trailers. I remember, to give an incident, that a trailer was coming from the north. He had goats and cattle he was transporting it to the south. But when he got to Ogbomoso, he started selling them at 10,000 naira because he said that all the animals were tired at that time and that before he gets to Lagos, they will have died. So they started selling them. So it tells you what you have done, the economy of linking the south, because we are gateway to the north. And so thank you so much for this road. It's an economic artery that you surely opened up for us. And I know that this country will benefit from it. So I want to thank you. The government also has done the 132 kVA, but the power station has been completed for so many years. But the transmission from where they call Gomo, somewhere near Ilorin, we heard that the contract has been given out. Since I came also, the Minister for Power has been there to assure us. They said they've given it to somebody else. But the city is most of the time. And Mr. President, this town is the second largest town in Oyo State. It used to be, historically, it used to be about the third largest. When you mention Lagos, you mention Kano, the other town you will mention is Ogbomoso. But because Ogbomoso is not the capital, other towns like Abeokuta, like Akure, like Ado-Ekiti, all those ones that we were bigger than, and not even to talk about Osogbo, because they were capital cities, they have now overtaken us. I do not feel that a town like Ogbomoso that comprises of 5 local governments is what makes Ogbomoso local government. Local government should be in the state where it is. And so, Mr. President, we would like that transmission
132 kVA to be connected so we can at least enjoy light a little bit in that town, because we are most of the time in darkness in Ogbomoso. So, and the major one we believe has been done, but the transmission to it. Then our water project. We do not have good running water, and Ogbomoso has 2 dams. So for us to have 2 dams and not have running water, it's something like a shame for us. And so we will want the Mr. President, for you to help us through the water resources. I met with the SGF some time ago, and I mentioned this to him last year. And he got in contact with, he told me he will get in contact with the water resource minister, but nothing has been done. We need the help of the federal government, because this is a mighty and a big town. But for other parts of the local government, where we find out that they do not have a water system, we will want, if we can choose some of those places and at least give them commercial boreholes. So, because water is life. A lot of the sickness that people go through, they are waterborne diseases. So if we can get help in all the other local governments and be able to give them water, we will really appreciate this. Another thing is we feel we need a federal presence in Ogbomoso, because one of the things federal president does is it gives people employment. The larger the head, the larger the headache. The headache we have a lot is that we have a lot of our youth a lot of people who don't have jobs, not only youth. And federal presence will at least be able, everybody wants a job in Lautech or Bowen. For a town that big, not only 2 places should they be looking for jobs. So any federal presence that we can have, it will help our town. It will help us to at least have people have basic job. And so, and once there is no job, of course, crime is high, which is what is going on in Ogbomoso now. We're thinking about our general hospital. We have one there. If we can be upgraded to an federal medical center, it will also help us a lot. Because of the same thing, for jobs, for opportunities for people. We have, there is something that Agba Akin helped us when he was Minister for Sport, helped to bring into the town. It's a medical facility, but they could not staff it. And the whole is a first-class hospital, but it was not staffed. And because of that, they've looted equipments in the place. And so if you can help us through the Ministry of Health, that this wonderful facility can be put into use, it will help a lot of our people. The other thing we are also looking for from the presidency is, which I have to say is, we believe a lot in your government. We believe in the ability of what you can do, because we've seen this. I live in Lagos, I live in Ibadan and Ogbomoso. We can see the impact of your vision in Lagos. And you know this, that our request is few, because instead of asking for so much, the few that we have asked for, if we can help us with this, it will surely make our people to be very happy. The other one which we have spoken to the Minister for Works is that we need now that you have done this road,
It will take commercial activity out of the main major road. And we have a major road in Ogbomoso. Mr. President, this one is really in my heart, that if that road, the artery road in Ogbomoso, if it's just a 2-lane something, if it can be changed into a dual carriageway, it will open up the whole town. That is something that is important also to us. The road, the major road in Ogbomoso, for it to be opened up. Thank you, Mr. President, and thank you for your time. And I want to thank the people who came with me, who are they are Obas, they represent the 5 local governments of Ogbomoso individually, and the other people who came with us, the Are Musulumi, and some business people who also came with us. I've just been reminded, it was what I was trying to read out here. I'm going to say something, Mr. President. Ogbomoso mango, it does not taste like that anywhere. It's only we could not have brought it to you. It's what we, our mango tastes different from anywhere in this country. I don't know whether Mr. President has ever heard about that. Even if you plant it in Lagos, it will not taste the way it tastes in Ogbomoso. Even if you plant it in Oyo, it will not. We don't know something about that soil that makes the mango. Even if you plant it in Oyo, it will not. We don't know something about that soil that makes the mango different. The next thing is our cashew is the best in the world. And I don't know whether Mr. President knows, because we shared this one in Ibadan. I shared it with them in Ministry of Trade in Ibadan. They were all looking at me. I said, I'm telling you the truth. Ogbomoso mango is different from anywhere in the world. Ogbomoso cashew is different. In actual fact, in Vietnam, they are in search of the cashew that comes from Ogbomoso. In Vietnam, they are interested in our cashew. So there's something about our land that gives these two products. It's what is our gold. It's our oil. It's what God gave to us. So those two things, it is first class. So what are we asking about this? If we can have a research institute in Ogbomoso about this mango, if it can be a lot of money for this country. Because once you taste Ogbomoso mango, you don't want to taste any other thing. The same thing with our cashew. And these are exportable products. They are real cash crop that a research institute, if it is done in Ogbomoso, it will, if this is the federal presence you want to give us, we will be very happy. Because these are things they can get locally in our town. Thank you, Mr. It's a great honor and joy for me to welcome you to the State House. And I believe your prayers are with me. I welcome all of you, particularly His Imperial Majesty, whom I've known for a long time. It is a joy to see you on the throne of your forefathers. It's a great honor for me to even have you. Yeah. All the Honorable Minister for Information and other senior government officials, I'm greatly happy. I've listened to you carefully. Thank you for the credit and the recognition on the bold endeavors that
we embarked on the assumption of the office from day one. Yes, we recognize it's painful initially, difficult for people to accept, but it's the same way that nature treats mankind, one lesson or the other. Help them through difficult times. Once they recognize the weakness of their own making, years of neglect and deception of self, and putting money in fake records, smuggling, and all of that, denied Nigeria the necessary revenue for progress and development. Then you are confronted again with arbitrage, trading of currency, an illusion of selling papers, corruption all over the place. And the integrity of the country and its economy was extremely and adversely challenged. We have to take those actions. We did. And with your prayer, patience, and perseverance, and great understanding, you follow us to date. We've established NEL Fund for the students, that no one will be a dropout because of level of poverty. Dropout because of level of poverty. Everybody is entitled to education. It's the greatest weapon that you can give to human beings against poverty. That's what we've been doing. We are renewing aggressively our infrastructure. And it's just 2 years. I'm glad to report to you today that the economy is stabilized. The bleeding has stopped. The hemorrhage is gone. The patient is alive. Nigeria is alive. Nigeria is respected. Nigeria is becoming a great business partner to the rest of the world. So that's all I can report to you now. On the question of the 132 kVA transmission, I've taken strong note of that. We, we with the Honorable Minister and other parties that might be involved, and I promise you will see results. The Honorable Minister of Water Resources will look at the source of waters and so many dams that are not, mechanized and irrigated with filtration. It's unfortunate what's been happening in the past. And I believe that sincerely water is life. So we will do everything to respond to that. On the question of federal presence, we will look at it, research and development,
You have a good farmland, and we can create skill development. We can promote farming, agriculture, and resource development to really scale up the opportunity to grow, employ those youths, develop their skill, promote agriculture, and make us self-sufficiency and net exporters of those cashew, mangoes, and various other products. There might be other, items that are of great value that can come from Ogbomoso. Your Royal Majesty, you've said it all very well, laid it out very well. We will follow. Thank you for coming. I know many people from Ogbomoso who are already feeling your modernization and great respect that you brought to the community. We work together to strengthen the traditional institutions, to make it worthwhile. Thank you very much. You are welcome. Thank you. Okay, yeah.